ó mà ṣe o, àwọn mẹ́ta dèrò ọ̀run wọ́n gbé àwọn márùn-ún lọ sílé ìwòsàn dìgbàdìgbà bọ́kọ̀ kórópè kan ṣe kó sínú odò àríyọ̀ nílùú ìbàdàn. ẹ má gbàgbé láti subscribe sójú òpó yìí, kò ná yín lówó kankan, ẹ fìfẹ́ hàn sí wa. ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀darí àjọ panápaná ìpínlẹ̀ ọ̀yọ́ ọ̀gbẹ́ni Moruf Akínwándé ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ burúkú tẹ̀ ń wò lójú wòran yín múlẹ̀ o. wọ́n ní àwọn gbà pé pàjáwìrì pé ọkọ̀ kórópè kan ti kó sínú odò àríyọ̀ nílùú ìbàdàn lójú ọ̀nà amúlòkó. nígbà táwọn sì débẹ̀ láti yọ ọkọ̀ ọ̀hún, wọ́n ní òkú èèyàn mẹ́ta òní wọ́n gbé jáde, táwọn márùn-ún sì di èyí tí wọ́n gbé lọ sílé ìwòsàn dìgbàdìgbà. wọ́n ní òkú àwọn èèyàn yìí làwọn ti gbé lọ sí ilé ọlọ́pàá tó wà ní ògbèrè police station. bákan náà ni wọ́n ní eré àsápajúdé òun làwọn fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣe okùnfà ìjàmbá ọ̀hún. béèyàn bá jorí ahùn bó bá débẹ̀ omi ó bọ́ lójú rẹ̀, òun lẹ̀ ń wò lójú wòran yìí bó ṣe ń gbìyànjú àti yọ ọkọ̀ ọ̀hún o. èèyàn mẹ́ta dèrò ọ̀run, àwọn márùn-ún dèrò ilé ìwòsàn nílùú ìbàdàn.